ewo alaji olorun lore mi amen emo nte mi fe so ni pe gbogbo alaye te se pata loye mi kolorun o sanu wa ni amen nigba ti a so sa a so sa beyin na ri eyin le tin se gbogbo ebo la teyin wa tele tele ko si odun le ya to de te nawo si idile mi abi idile iyawo mi eh bo ba wa lo jai ninu odun eleyi ah ah ko ye ka fi se binu o ye ka gba mora be na ni ka sa mo gbadura ko lo ma je asofo emi amen bo ba se ani o si ko si wa la o eh eh alaji se le ya le so ni abi new year ah odun le ya pe a re na a ra so le ya gbogbo awon to ye ki ya lo gege bi ebu fun awon eyan ma ba le se to bi ati nse tele oni mo se ni kin fi to yin leti ohun kan dagun ewo o dagun o ko da mi o iyin o kan emi o iya le mi e ma binu emi o emi o ko ki se pe mi complain o awon to ye eto yin gege bi ana te ma gbe apa lo fun e gba apa lo fun won awon te ma gbe ton lo fun e gbe ton lo fun won awon ni ko meni okun ma gba ko meni okun won ki la so fun gbogbo awon yen en ti emi fe mo ni bi pe se baba wa ri apa fun won se a ge apa wa fun awon ti an fun dapa ko iro e ma ga apa yin fun won iro apa te n gbe fun won tele na le ma gbe fun won ah ah eh apa te n gbe fun won tele na le ma gbe fun won ewo iya le mi ko se pe e sa mo emi o emi o complain iya wa Olorun ni fomo payin le kun mu lo keji ewo nte mi o so fun yin pe nti agbara yin ba ka o ni ke se Alquran do fi ko wa wi pe ka je gbese tori pa affection do le ya aboro mi oye yin olo ma ja sofo emi se wa ri ohun ko te ba ro pe ni lagbara lati se te ti lero tele pe e fe pin si meji fo ni ati bo ba se se alaji e ko fun mi mo yo lo mo ni pa pa le ko eji o si ni ti o nu le mi wọ́n ṣe lé ẹ̀dùn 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 ẹ̀yìn náà mọ gbogbo wàhálà mi lórí ọmọ àbí ẹ sáré gbogbo ẹyin ọ̀rọ̀ ìyábọ̀ bó ti rí afẹ́ ẹ̀ta lé afẹ́ ẹ̀ta gbogbo ọ̀nà ká wá ní kò dáa kọ́dún ọmọ bọ̀ báyìí gẹ́gẹ́ bí àlùkà wà ní wá tó jẹ́ pé ọdún kan kò lè dé kí n mọ bó ṣe ẹran kan ni ní ṣàfihàn pé ìyá àṣẹyẹ òun rèé o ṣùgbọ́n lọ́dún yìí kò wá bọ́ sí i ẹgbà 15,000 naira nù ẹran tẹ́ ẹ bá lè rí fi rà ẹ rà á tẹ̀mí ò kọ̀ jù báyìí lọ. 15,000 naira sáàbọ̀ pa ni mo fẹ́ rà ni. ẹ mọ̀ pé ẹ̀yin náà ẹ̀yin lẹ̀ tún wí báyìí ebe mo gbogbo wahala mi lori oro yabo abe mo 15,000 ese mo dupe tori mi na ri gbogbo na wo te na olohun bu ko yin ese un eni nana danu lagbara olohun te mi oju bayi lo amen ese mo dupe ese olohun bu ko la fe lo laye.
Kabiru sir so eran yen mo enkule to ba de ti so tan ko pe iya seye awon ti e di e se idaju ko ba mi nude okay igba di o le ma gbele mo di ma tan de ha eran la gidi ah eran lo ko kan ku stable awon so tori gbogbo nkan ta ko le be tele mi ti kuro nsin o ti yi pada ile ti re ala ti tuko ko ma fa wa ara leyin ola koburu koburu enu mi ti e dupe pe wa enu mi dupe wa tori ati na owo sugbon e to jun mo mi nu ni pe omo ye ara omo ya a dupe olohun Are you going to learn? You want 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 to learn? Eh ti mura ni o ya yidi yidi were wo lo lo bo leyin o se ni ronu bayi eyin o bi se baje o si bayi se ba so so de si ni mo nbio se ba se so de si ni iwo to mo pe ko to di pe yidi de bayi odun wole bayi ijo meji bayi alaji o ti meran kan ogun fe kan lo ti so mo le fun mi alaji da erada ohun gangan da o wa ri ka mo lo yidi o ni ronu rara ni alaji o de ti mi alaji ti mi rere nwaju todo temi o lo yidi kan o yin wa je si pe tori pe ti peran odun lodun ni nsin e wa ni lo yidi emi ti o peran lodun ya pa lodun to nbo oponu mo sese mo pa oponu ni niwo to omo bi nse je laarin ilu yi te gbe ton ba ti yidi bo awon ore mi to je pataki pataki to je saraki laarin ilu yi odo mi ni wo kokko ya si je odun o je ta se hun onda lai se gunfe lai pe die ori re buru in ta fi sale doja eh to ba won mo lo yidi bo won mi ile mu wa won lo eh lo yidi won lo ori pe pe ron odun o ku ko ra da o ba mi ja mo lo yidi ti wa ba mi ja lo o sa ja lo eh ko ko ra ko ra da song o ba won lo yidi bo won ko loju ti kan iya debi e di lasan so mo le
o poko lo kedu ko si so o lo si nbi ba mi soro idi ko won sala si ni ti ba se poko olohun ka sise re ko se hun a mo nto sele ni nsin alaji yo ti so era o kere agboko ifun fe kan yo ti so mole fun mi oluwa re lo wa bo ti wa.